fasuna atori o gbade comedy extravaganza lele yo eh eje ka jo fi kale ka jo re rin ami yo eje ka jo fi kale ka jo re rin erin takiti eje ka jo fi kale ka jo re rin paronu re o a fasuna ori o gbade comedy to talenu comedy to lele afasuna atori o gbade afasuna mo gbade ololo ti ori be ani da mo mi so pe a le fe e afasuna le mi o fe o emi ati ti ba ni loko mo laye mo si ran gba e yo omo ni ori na ko oni kini lowo si ma lo gbo ori afasuna afasuna eh oko mi ah mo ni ma ah o ga o ife ipo te ba sha ti le wa gbagbe awa nu eh iwo bo lebe ma da le o iwo se ri ala ko sa gege o ti e lo e ke isi ma be ri o kini to wa gege afasu na oko ni nko ba ni pe o lo gbe so fe ma du oko mi o su mi ele mi la re o lo n sa afasu na ori bi ko wa n be ri e si oko ni o ti e je ri ti e yi o ma re o ma re lo ko nti mo ni o ako ti e je wa n bi bi Oyo bade. Oluwa. Odo baba mo fe lo mo fe ship. Okay. Eh. Abi o. Ah. So ta ba de be. Hm. Comedy. Eh, fast. A ko mi. E de smoke igbo. Gbogbo nba. Kini? Ona wo ri mi. Oluwa. Ah, ta tun ni. Ah. Lo wo ri bo. Asake. Ah, no mo hen. A ko mi. Ah, olowo ori mi. Emi lo ko re. Iwo wo da funfun be o. Ah. Ebi obere ko lo na. Tori na ko ajo ko ni. Emi o ri. Ah. Idea mi. Eh? Awake. Mo lo wa gba latojo yi. Wo mo tra ku ni, ma binu. My idea mi. Ah. O ti pe ti mo ti wo. Ibo. Emi mi. Ah, wo wo. Ah, wo. Ah. Ati wo ti ti. Oro ro fa wo re da. Ah, ewo. Awo te fi mo se yawo ni yawo ri. Yawo na sake, o ni ni lori ese mi. O tu ki gbo kokan eh, o jure se si. Bu ro ro. Da yo da yo. Ri mi. O ti ra wu ti. Ah. O ni. Nkan de o. Mo ka mo ba lu o. O ro da de o. Ah. O ko e ka ku ka ni me nke si. Olowo ri mi. O ba mi. O ni ko na na. Ah. Ajo ko ni. O ba mi da lo. Walaika la se ti alukuran o ye mi gidigan so ori wo ni suru wo ma ko to wo yi wo ma ko to wo yi ah oro e ni banu se oju lasan ni iyawo re fi ma lo mo kini awon to lo yi iyawo mi ni ran lo di mo yi ke se ni lasan nkan to sele ni ba ko ko so wo we ti ba ju ani kuku awon ri eburu olowo ba wa wo le olese laye la e wo bi ni lo bi so be re di fun aye yo aye si yo mo mi mo wa yo ta mi so wo e ti yo wa je wo ga hey elo elo abe si e mi elo wo mo ra hey da pa mo mi wa pa mo to le wa mo wa ri o da mo bi o ni wo ka ni se e mi mo ti sele mi mo sa fun wa wo ba lo da mo ori se ori po soki ori po soki oju re ti kanu Where are you? Come on, kọ́dà ọdún tí ń tọ́ ọ̀fọ̀ tí mo kó jáde. ọ̀rọ̀ yìí ọ̀rọ̀ yìí. mo dára kí ló sọ fún mi ẹ̀mẹ́ kọ́ni. oògùn olóògùn kí sojú la olóògùn rẹ̀ ṣébi tí wà lórí ibi tó ti ń tọ́ sí sóògùn fún mo rí báyìí ni. ibi tó ti kọjá lọ mọ́ ògbà irú kele wọ̀lọ̀wọ̀lọ̀ ìní ẹ̀ wọ́n ní ní sọ pé ọjà ṣe ti rò fóun pé gbogbo rẹ̀ sóhun tó sì wọ́n ń kàn yẹ̀ ń kalẹ̀ ni. sójú ọba onísìn mo rí bọ́ ìjásí rẹ̀ ní tó le pé
wọn ti aba ti le dawo mi le e je ba lo fun lori oju ro ba ah mo dupe o se mo dupe o se ori abun mo dupe o ọkùnrin ọ̀hún náà olóòsì olórí hẹ́rìmọ̀ wíńlẹ̀bù ní elephant bá gba wèrè olóòsì ẹlẹ́sẹ̀ wọ́lọ́wọ́lọ́ wọ́n ní wọ́n ẹsẹ̀ rẹ̀ wà láẹsẹ̀ wọ́n gbẹ̀sẹ̀ jìkan lọ.